Ẹ kúrò lẹ́ o kí gbogbo èèyàn ọmọ Yorùbá káàkiri gbogbo àgbà náà yé o. Ẹ kú jọ méjì jọ mẹ́ta ọ̀dẹ̀ ọ̀dà bí. Mo kí gbogbo èèyàn ọmọ Yorùbá tẹ wà lókè òkun, mo sì kí gbogbo èèyàn ọmọ Yorùbá tẹ wà ní ìsàlẹ̀ ọ̀sà. Yọ yẹ wá o, kò ní yẹ ẹlẹ̀ fún gbogbo wa o. Àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní àlọ́dé ń tedé, àlọ́bọ̀ ń tàdán. Wọ́n ní àdá ìroko ọmọ Bùhálé, ìdá ìroko ọmọ Bùhálé. Bálápà ń dẹ̀dẹ́ bá ròkun, bábá rọ̀sà ilé ní ifá bọ̀ sí ẹ̀ní gbé sájò. Ẹ̀dẹ́ ẹ̀ wálé tọ́látọ́lá, ẹ̀dẹ́ ẹ̀ bọ̀ tọ́látọ́lá. Ayé ò ní sọ yín lórúkọ lájò. Wọn ò ní fi orúkọ àjòkó yín lómi ọbẹ̀ jẹ, ẹ pé ń làáfíà yín kó lè yé gbogbo wa. Màá ní bàbá Lọ́ńdọ̀nà, Amẹríkánà, Amẹríkánà láfẹ́ jẹ ni àbí àṣeyọrí. Ẹkọ bú ni wọ́n máa ní bàbá Èkó, bàbá Èkó kò sì nílé kankan lórí, tí gbogbo ẹ̀yìn tẹ̀gbọ́n mi ò ní rí bẹ́ẹ̀. Ẹ gbà yí ṣe rere. Omi ni kìí balẹ̀ kọ́ máa làpa ilé ayé tẹ wáyì ẹ̀ ní wá bẹ́ẹ̀ kẹ lọ bẹ́ẹ̀ ẹ gbà yí ṣe rere ẹ làpa nú ayé ní ti dáadáa. Orúkọ yán hàn lókè òkun, orúkọ yán hàn níbùyọ òòrùn. Àwọn tí forúkọ pààyàn wọn ò ní forúkọ pa yín. Àwọn tí wo nípa wọn ò ní wo gbogbo yín láwò pa o. Èmi ọmọ yín náà nílùkúmọ̀nà ọmọ àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wà àwòrán yìí. Ẹ̀rí wípé arákùnrin náà ń wẹ̀ nínú alagbalúgbú omi ni. Gbogbo etí tí bá ń gbọ́ mi omi ayé ò ní gbé yín lọ. Omi ayé ò ní gbé yín lọ. Omi ayé ò ní gbé yín lọ. Ẹ tún ní tẹ̀rì sínú omi ayé. Ṣé rí àlá yìí? Ó ní ìtumọ̀ tó pọ̀ nínú ìrìn àjò ayé ẹ̀dá. Owé ni o. Àlá òwe ni àlá yìí. Àlá àkìlọ̀ sì tún ni. Torí pé tí a bá fi àlá yìí han àwọn tí ó mọ̀ nípa rẹ̀, wọ́n lè ní ọmọ agbẹ́wúrẹ́ wá, wọ́n lè ní ọmọ agbòwà rárá, kọ̀ lọ bẹ́ẹ̀. Aláàkìlọ̀, aláòwe sì ni. Ǹjẹ́ gbọ́, àwọn àgbàlagbà ní àìpọ̀ méèkì ọmọ dẹ̀tẹ̀. Tó àti mọ̀ pọ̀hún lè dánú gbogbo. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ aláìṣerí. Ẹ wá wá nǹkan fìdílé, tàbí kẹ fìdílé nǹkan. Ẹ súnmọ́ di ẹ̀rọ yìí ẹ má ta kété sí kí ni wọ́n ń wí, irọ́, ọ̀rọ̀ aláìṣe kí ni wọ́n ń wí. Ìwọ́ lè la, o lè má la. O lè torí ìyàwó rẹ̀ gbọ́, o lè torí àwọn ọmọ rẹ̀ gbọ́. A torí ara ilé ẹni gbọ́, o sì lè torí ara rẹ̀ gan gbọ́. Torí yóò wúlò fún ọlọ́jọ́ ọ̀la. Kọ́ má ba kọ́ wá àwọn méwúrẹ́ wá má gbò wá. Tí èèyàn bá ń wẹ̀ nínú alagbalúgbú omi, kí ni àlá ìtumọ̀ sí? Tàbí èèyàn bá ń wẹ̀ nínú kànga, kí làlá ìtumọ̀ sí?
Oun la fe tu funra wa o. Ala o go o. Eni o la la lo go o. Ki lo wo? Ta la yi se mo la. Ki lo wo? Ta la bu yi o fi se mo la. Tori e la eni e wan ka fidile. Ya onile ye rojomo. Baba drefa ye rojomo. E kojumo uten si. E bo. A be iti lo we ni. Oye be iti yin lo we si to simbi. E ana iti yin se ni njebe. Oye joko e fa plite. E joko lori nkaka ni njebe. Oye ma ba bebo wa. Kankan oye ja ma borobo ti eyan ba nwe ninu alagba lugbu omi lopolopo gba ke se pe teyan ba ti lala le kan na ni sare oto ni awon ala ti sare se to je pe e kan na ni o wa oto ni sugbon to ba je pe ala iye leyi iba nwa lemo lemo tati bele je ko gbo o lewu die ti aba nwe ninu agbalugbu omi ko nto won sora si ko so enu re ko so ara re koda eni ti o ma sore fun gan ko so ni barin ko si so ni bare ko ma ba pare maye lara ko so re barin ko so imoran lati gba tori pe ti o ba so imoran lati gba o le je pe imoran ti won ba fun ohun ni o jo padanu aye re omi aye o ni gbe wa lo o eni ti ba laru alaye ko jina soro oloro ye kore ki ye fasiri aye re han si gbogbo eyan ihun to ba fe dawole ma po kiki re senu re kem o si ma sadua asiko ton laru awon layi awon to yi oka awon eni bi lopoju ma gba imoran ki moran lowo awon eyan si ma fi asiri aye re pamo sowo re debi o fi le owo eni ti to se pade pe iyawo mi ni boda mi ni kinikan ni olohun ni ko ko oro aye re le lowo gbadun mi tori pe ibi to pada bara re o jebute elefun leko lo ebute eko atan ni ogbo asiko yi ore to ba fe se so da so ore se ko ma ba bori ti gboro re dori ta ko atan bi owo ti alaye n pare o nkan le koko ni o sugbon to ba je pe omi to nwe yi owe omi yi ja soke mo ke oku orire bayo ko gun opo to ola si ori o gbadun mi ni sa n gba ohun ti mi fun yin ani e ma pariwo mo e ma ba mi bo ti eyan ba wa nla lai pe opo gba ohun a ma bara ohun ninu kanga tabi omi odo adagun laburuku gba ni o n tohun ko to le ni aseyori ope die
oju kan na lo nto ho wa olorun ma je wa loju kan na bi omi adagun on to ho sadura ti opo pe kolorun o mu un te siwaju ju bohun se wa yi lo ki o lo wa le fi win alakeni alakeji ki lo le fi segun re ki lo le fi segun re gbeju ko gba we ti agbara re o ba gbe ko gba we dun awon eyan ninu ore idunu ni ko se fun yan so amaru ore idunu to le se to nto won ni gbagbe lai lai ra so fun yan wen e ka so so round je taki ko round je sile fun eyan yo kan round je sile fun bamu ogbo round je sile fun bamu se pe ti ba nje inu re o ma dun inu re o ma dun gbogbo nkan re o si ye ko si bo se fe lo ba ma segun gbogbo kokoto fe ja o asiri o ba ma tu asiri re o ba ma tu iwo ga ma wo pe ah ase baye lo Olorun feran re to be ni omi aye omi gbe wa lo awon ede eniyan kan wa nbe o ni jojumo won a ma bara won ninu omi ti ile ba se mo to nto nba ji otutu o ma mu irin ajo eleyi oto ni oto ni o eleyi nje ko ye wa pe iru eni na omo iseda omi ni tonto n ba wa mo bi o se soro yen irin ajo aye ara re lodo awon ojogbon won ma so fun pe ko ma se sara bayi ko ma sara fun bayi ko ma sara fun bayi eje ayan na na die to ba n bara re ninu omi pe o ri awon eja to po o n bara re ninu omi o n ri orisirisi golu silver orisirisi orisirisi o n ba awon eyan repete o ri ya kan o se rebete o joko lori ola abi wo bara re won pe kaabo won gba dele o lori won paro aso fun abora won eyan won wo so fufu gbo eh lafia o ti ri na re re ninu pe inu aye o so ba moju to rin ajo re dada a fa se soro ni o inu aye olori re eyan si ni o sugbon wa kun ni ajo ese re npe ogori okun ko ma se sara ko ma dun omo were ninu lo bere lodo awon ojogbo ki won so agbegbe bi to ti wa fun ti won ba du ele bi to ti wa fun o le mo pe un te je nle yin ni un te je nle yin ko ma je we awon agbalaga adara fun wa o aye wa ko ni ye ele emi omo yin le kan na ni tukmono ma he dare baba ogbon o mo agbagba e dara ko mo wa lori whatsapp bakan na lori youtube e ma be ba tin te like e ma ba subscribe kes ma ba download e ma pinka ko ma janfani gbogbo omo yoruba kakiri gbogbo agbalaye to e ni ba ni ai ba mo e le fe se toju ara lori arun pepepe arun olojo pepe tojo mo te wi ategbo e kan si wa awa e gabere be lai si si abe sugbo to ba je pon pa si wi ategbo e kan si wa eh duki olohun lewe duki olohun legbo to ba ti mo pe o le logun laye re te ba le ma je ba mo ma je lugbo mo ma lu agbado mo duki olohun ni eh eh bo se jenu mo se genu olorun yo gbadua wa adara fun wa aye wa ko ni yele akiba wa mo o e fe bere nipa rin ajo yi baya ko se jai e kan si wa e sanwo ni o e sanwo owo le san ki so fe o ti a badara pa mo lori whatsapp ofe ni ki a ni ko gbo lowo enikan to info wa number nigeria beta e te ti e ma gbo info wa ni torilede bene meji e te ti e ma gbo oye mu gege yen ma ko o +234808383 eh gbo mi ye dada e je tun wi ke le ba gbo dada o +234 +234 80 32 98 32 98 e je tun wi le ka se +234 80 32 98 32 98 e kan duwo be +234 81 33 155 1 1 1 1 meta ni o +234 81 33 155 1 1 1 ina na duro be egbe le keta ye o +234 80 890 38 658 +234 80 890 38 658
8 oye gba to rile de bene +229 54 65 19 28 +229 54 65 19 28 iyan do be +229 54 65 19 29 +229 54 65 19 29 could you be hello adara fun wa o oni ye le nu aye wa o ogun dile ogun ota ogun ore ogun yawo ogun oko ogun ale ni madeyin o di wo ninu koto ko ma wole to ta wa lo adara fun wa o ire o ire o ire kabiti ruwa dawa lari o kabima e jawa.